Igbekun, Igbekun Lusiferi. Igbekun, Igbekun Lusiferi. Igbekun, Igbekun, Igbekun Lusiferi. Igbekun, Igbekun Lusiferi. Igbekun, Igbekun Lusiferi. Ará ilé, èrò òde, àní ẹ súnmọ́ bí kí ẹ wá wòran. Igbekun, Igbekun Lusiferi. Igbekun, Igbekun Lusiferi. Òun ṣe mí, òun gbà mí àti ṣe dúpẹ́ lọ́wọ́ àṣebí. Igbekun, Igbekun Lusiferi. Òun ṣe mí, òun gbà mí àti ṣe dúpẹ́ lọ́wọ́ àṣebí. Aráyé, abẹ́ orí kan. Olùgbàlà, dákun wá gbà mí o nínú ìgbèkùn táyé jù mí sí. Olùgbàlà, dákun wá yọ mí o nínú ìgbèkùn táyé fi mí sí. Igbekun, Igbekun Lusiferi. Igbekun, Igbekun Lusiferi. Ẹ̀yin olóyè, ẹ gbà mẹ́ra ń kalẹ̀. Ṣé bá ṣe fẹ́ máa wò lóyè kó máa dàrú ni? Àwọn àlejò ọ̀ràn tẹ́ ẹ gbà, àwọn ló ń dà lóru ni. Ọ̀tún, olóyè, òsì, ẹ rí nǹkan sọ sí ni. Ìyálóde, ẹ fọwọ́ lẹ́ràn. Òsì, ọ̀rọ̀ ní baálé má sọ̀kalẹ̀ yìí. Ẹ gbọ́, ọ̀rọ̀ tèmi fẹ́ yàtọ̀ fún tiyín díẹ̀. Ṣé ẹ rí àwọn àlejò tí ẹ̀yin ń pè ní adàlúrú yẹn? Ó fẹ́ dàbí ẹni pé ọ̀rọ̀ wọn fẹ́ tọ̀nà. Págà, má sọ orú ẹ̀ mọ́. Kí ló dé ní kí ló dé? Lọ́jọ́ òní má lọ mọ́ èyí tó ń dákú gbogbo bẹ́ẹ̀ ṣe lágbára tó, gbogbo bẹ́ẹ̀ ṣe ní ipò tó, ẹ gbìyànjú ó tún kú síbẹ̀ náà ni. Ẹ wá wò ó látọjọ́ tí wọ́n ti sọ èdè tí wọ́n ń sọ kí wọ́n ti sọ sí i lórí. Ọmọ yìí ò tún kú mọ́. Ó sì, á sọ bẹ́ẹ̀ mọ́ mi ni. Bẹ́ẹ̀ ni lóòótọ́. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn kò kú mọ́ látọjọ́ tán ti gbé e lọ sọ́dọ̀ àwọn ìlú yẹn. Ẹ tún wo láróńdó àbí kí náà ti ń pè. Ìgbà táwọn ìlú yẹn. Ìyálóde dúró bẹ̀rùn. Bàbá baálẹ̀. Nǹkan tán lómi ọbẹ̀. Láróńdó tán dárúkọ ọ̀hún ṣe rántí pé ṣe gbẹran gbá gbogbo ẹ̀. Kọ̀ náà ni. Ṣùgbọ́n gbà táwọn àlejò tá a gbà tán débẹ̀ tán sọ èdè tó yẹ kán sọ, Láróńdó ló ń ṣeré káàkiri yìí tó ń bá wọn ṣe nǹkan tó yẹ kán ṣe. Ẹ jẹ́ kí mi sọ fún yín, ó dàbí ẹni pé ewé yín ò jẹ́ mọ́. Kò jẹ́ mọ́. Ó dàbí ẹni pé èmi ò wá lọ bá àwọn àlejò yẹn bóyá wọ́n lè ràn mí lọ́wọ́. Èmi kan tẹ̀lé wọn. Ohun tí a ti ẹ̀ jẹ́ olóyè fún láàfin yìí mi ò tiẹ̀ mọ̀. Págà, ẹ wo àwọn akíjanijani tí mo fi joyè láàfin. Ìyálóde, Ọ̀tún, Lúkọ̀sì. Gúdúgúdú ni mímí ò fi gbà tó túra lẹ̀. Bàbá gúdúgúdú. Kàrà ó lè bàbá. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún ara wa níbi tó dé. Ibi tó dé yìí kì í ṣe ọ̀rọ̀ gúdúgúdú kò jẹ́ gúdúgúdú. Kó o tó joyè ló lè jẹ́ gúdúgúdú. Kó o ti joyè tán, èwe ti tán lọ́wọ́ rẹ̀. Bàbá baálẹ̀, ọ̀nà àbáyọ ni kí ẹ já wá fún mi. Ẹ wò ó. Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ káwọn sọ nǹkan fún mi. Àwọn àlejò tá a gbà nìkan ló lè ṣọ̀nà àbáyọ nǹkan tó wà ní. Èyí inú dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀ bí alágbádá iná yìí sọ̀rọ̀ sọ pé ara ta ni ó lè bára nìkan ò lè jókòó lé kú dànù àdá fún àgbà ọ̀. Ẹ wo, tínú bá bí mi mo lè fi gbogbo ẹjọ́ ògùn. Ayé ìgbà kan nìyẹn. Ayé ìgbà kan. Nìṣó. Ẹ wá o. Ṣé ò sí? Baálẹ̀, ojú wa rí nǹkan tó lé ní. Ọ̀rẹ́ mi àlàmú ṣàlàyé. Bàbá baálẹ̀,
nígbà táwa ń ti oko bọ̀ á lọ wo pápẹ́ tà dẹ bí a ṣe rí arákùnrin rẹ̀ tó fún ọmọ yẹn lọ́hùn tó fún un lọ́hùn báyìí tó fi pa. ẹ̀tọ́ ni ẹ̀tọ́ òtítọ́ ló sọ olórí ọ̀dọ́ ṣé bẹ́ẹ̀ ni a bá a níbẹ̀ ni ṣé táà ní wàá parọ́ fún yín ni a bá a ń bẹ̀ báyìí ni ó sì ẹ rí àwọn àlejò ọ̀ràn tá a ń ṣètòrí rẹ̀ yẹ̀yẹ́ baálẹ̀ wa àbí àwọn àlejò ọ̀ràn. ẹ̀yin ará Èkó ẹ dójú tì wá púpọ̀ a ò mọ̀ pé ohun tẹ́ fẹ́ wá ṣe ní tẹ́ fi kóra yín wá ẹ dójú tì wá o. wọ́n wá fi wá dájọ́ ni. ẹ ò dáa o ẹ ò dáa o. wọ́n wá fi wá dájọ́. ó dáa náà ẹ̀yin akíjanijani tí mo fi lóye ṣèbí torí páyítọ́ àbí kí lórúkọ ẹ̀ lẹ́fí yẹ̀yẹ́ mi ó ní o. ẹ wò ó gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ àṣà wa nílẹ̀ ni pé ẹni tó bá ti pààyàn kí láì ṣe fún un pàlàpà ẹgbẹ́ lọ́kẹ́lọ́ bẹ́ orí ẹ̀ fóògùn péw. ó gbọ́ fẹ́ o. balẹ̀ ẹ̀yin olóyè ẹ̀yin ìlú mo kí yín o. kí lọ́dẹ rẹ̀ nílẹ̀ ló fẹ́ sọ lẹ́nu ẹ̀. ẹgbẹ́ sàn àfilẹ̀ wà. gbogbo ọ̀tọ̀ ń sọ yìí lóòótọ́ ni ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa o lóòótọ́ ni mo rí ọmọ yìí ṣùgbọ́n èmi kọ́ ni mo pa á. kí ló wí lẹ́nu tó bá dọ̀tí bá. ẹni sùúrù jésù táwa gbà jésù tá a gbà tá a gbé wá sí ìlú jésù tó dáa ni. dákẹ́ ẹnu ẹ kí gbogbo pa lọ́lọ́ ẹ wò ó mi ìfẹ́ gbọ́ kankan lẹ́nu ẹ mọ́ ní báyìí ẹ̀tọ́. ó bàbá. ẹgbẹ́ kẹ lọ bẹ́ orí rẹ̀ fóògùn. abẹ́ni lórí kí ló tó ń dúró wò gán orí ẹ̀ kúrò. kí n gé orí ẹ̀ kúrò. gán kúrò. kí n gé kó má yàtọ̀ kẹ́ni. ẹ ní sùúrù ẹ̀yin aráàlú. iṣẹ́ tẹ́ rán mi ni mo fẹ́ jẹ́ yìí o kó má yàtọ̀ kẹ́ni pé ọ̀ràn mi iṣẹ́ yìí o. Romati, kó wá bà sí mi. Ọlọ́run fi ìṣípayá ńlá kan wò nísìn. Gbọ́dọ̀ dúró. Bíbélì ní tàbá ń gbàdúrà ká máa ṣọ́ra. Ilé balẹ̀ ya. Ilé balẹ̀ tó ní amáde. Oyè àmì Jésù. Bàbá olóyè, ẹ̀yin olóyè bàbá lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá tẹ̀ fẹ́ bẹ́rì wọn. Ẹ tó tẹ̀wọ́n kọ́ bá mi jẹ́ ọmọ tèmi náà jọ̀ọ́ torí Ọlọ́run fẹ́ náà bá bẹ̀ yẹn jọ̀ọ́. Bàbá olóyè má ṣe báyìí. baálẹ̀ ó tó di pé bóyá wọ́n fẹ́ lọ bẹ́ orí rẹ̀. fún ògùn ẹjọ́ ó sọ nǹkan tó fẹ́ sọ náà ẹjọ́ ó dábìrì àwọ̀ rẹ̀. káwọ kó di ọmọ náà ó yá ẹ̀ṣọ́ ìwọ fílẹ̀ fílẹ̀. ẹ̀ṣọ́ fílẹ̀. ṣé bí ìgbàgbọ́ ọmọ yẹn kì í ṣe owó Ọlọ́run jésù wà àmì pé aláàánú ni ó sì di ìdí òkú dìde mo pàṣẹ orúkọ jésù mo pa láṣẹ dídé orúkọ jésù. Olúwa ṣé o. Bàbá ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. ẹ̀yin ìlú ṣé ti wá rí sí pé àbúrò balẹ̀ ṣé bẹ́ẹ̀ rí pé jésù nìkan ló lè ṣe é ló lè jí òkú dìde ṣé bẹ́ẹ̀ ti wá rí báyìí èmi kọ́ ni mo ṣe o jésù ló ṣe o ṣé ẹ rí tó bá yẹ ẹnikẹ́ni nínú yín tó bá ti tá àti fàyè fún jésù kó jẹ́ kí n rí báyìí ṣé bẹ́ẹ̀ rí pé jésù nìkan ló lè ṣe é ǹjẹ́ tata ló ṣe tán nínú yín láti fàyè fún jésù táwọn. ẹ̀yin ará Èkó ẹ dákun ìjọ ọ̀tún ohun tí mo sáré ààrẹ ẹ̀ sọ. Bálẹ̀ ẹ kọ́. tiẹ̀ ti bẹ̀ẹ́ mo bọ̀ ẹ wá ẹ̀yin ará Èkó. ṣé àwọn olóyè náà á tó kúnlẹ̀ ni. odidi àwọn olóyè. bẹ́ẹ̀ ni ẹ máa kúnlẹ̀ ẹ máa kúnlẹ̀. ó sì ó ń bọ́ lẹ́kẹ̀ ní yálòdì ẹ̀ ń bọ́ lẹ́kẹ̀ ní. ibi tó dé ìyá àbọ̀ tó yẹ. jẹ́ kí mi gan ṣe bọ́n. kúnlẹ̀. ẹ bá sọ pé jésù olúwa. Jésù Olúwa. ẹ ṣí fìlà yín ẹ ṣí fìlà yín ẹ sọ pé jésù olúwa. Jésù Olúwa. mo ti ṣe tán Láti fi ayé mi fún ọ. Mo ti ṣe tán. já gbogbo rẹ̀ sílẹ̀ fún Ajá owó ẹ̀ sílẹ̀ fún ọ. wa gbàgbọ́sọ ayé Wá gbàgbọ́sọ ayé mi. wa gbàgbọ́sọ ayé Wá gbàgbọ́sọ ayé mi. láti òní lọ Láti òní lọ. mo fẹ́ ṣe ti èṣù mọ́ Mi ò fẹ́ ṣe tèṣù mọ́. mo sínú ayé mi Máa bọ̀ sínú ayé mi. ní báyìí Rárá. ẹ dúró mo fẹ́ jẹ́ kó yẹ yín pé ní báyìí ẹ dúró jésù olúwa wa jésù olúwa wa.
ṣé báyìí ẹ dúró wọ́n ní ká dúró ẹ dúró náà wọ́n ní ká dúró ẹ kúnlẹ̀ bẹ́ẹ̀ yẹ kó yẹ yín pé ẹni báyìí ti di ọmọ Ọlọ́run nígbà tí ẹ ti gba Jésù sínú ayé yín báyìí ẹ ti di ẹ̀dá tuntun bíbélì sọ pé ẹnikẹ́ni máa wà nínú Jésù ó ló di ẹ̀dá tuntun ó ní kí n ṣiṣẹ́. Àwòyẹmí. Ládùúgbò. Àwòyẹmí. Ṣé bẹ́ẹ̀mi àti ẹ ṣé bá a ṣe jọ sọ lélẹ́yìí? Lọ́jọ́ tó wá bá mi pé òun fi agbára àdámájẹ̀mú láàrin èmi àti ẹ. Mo dé inú ìgbèkùn. Mi ò bá ẹnìkan mọ́ àfi àwọn ọmọ kéékèèké. Àwòyẹmí ò mọ̀ mí ó mọ̀ nǹkan tí mo lè ṣe. Èmi láàlú ògiri òkú ẹ̀bùrà tí ń jẹ látọ̀pá. Òbẹ́lẹ́kùn sunkún kẹ́rù òbẹ́lẹ́kùn. Ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀. Àwòyẹmí. Mo fún ọ ní ọjọ́ méje. Mo fún ọ ní ọjọ́ méje kó o fi dá àwọn èèyàn padà sínú ìgbèkùn. Àìjẹ́ bẹ́ẹ̀. Wàá rí nǹkan tí mo máa fi ẹ́ sí. Àwòyẹmí ò ti pé ṣoṣo. Ó di dandan kó orí ṣoṣo ó sì mọ̀ mí pé láàárọ̀ yẹ ọkùnrin ogun ni mí ẹ̀bùrà tí ń jẹ́ látọ̀pá òbẹ́lẹ́kùn sunkún ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀. Àwòyẹmí Àwòyẹmí. Mo sọ náà àtọjọ́ tí mo ti gba àwọn àlejò olórí burúkú yìí ni mo ti mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Òun ló ń ṣẹlẹ̀ lọ́jọ́ tí mo pè é. Ṣé wọn ti kó bá mi báyìí? Wọ́n ti kó bá ẹ àfi kó o wá nǹkan ṣe sí. Àìjẹ́ bẹ́ẹ̀ o máa fẹ̀mí rẹ di o. Eléru aṣù di o. Ọjọ́ méje. Bẹ́ẹ̀ni. Ọjọ́ méje. Bẹ́ẹ̀ni. Ṣé tèmi ò ti wá mi báyìí? Ó dáa náà alátiṣe ara mi ló máa ti ṣe ẹ̀. Àwòyẹmí mo rí ọ náà. Ọjọ́ méje wàhálà dé. Àwòyẹmí bá a bá dá ogún ọdún á pé bá a bá dá ọgbọ̀n oṣù á kò wọ́n ìràwọ̀ ìdájọ́ ọ̀lẹ̀ kó sùkì láyéláyé fáàbàdà èní lọ́jọ́ ikú rẹ gbà. Láyé ìjẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò mo gbọ́dọ̀ wá wọ̀rọ̀ kan fi ṣàdá o. Ikú odò òdì láyé. Kí tẹ̀ ní kí n ṣe náà? Wò lẹ́wọ̀n wọlé lọ. Wọ́n ní ọjọ́ tọmọdé bá mulẹ̀ ló mọ̀ kò mọ ọjọ́ tó máa dalẹ̀. Èmi láàlú ògiri òkú abániwárán bá rí dá ẹ̀bùrà tí ń jẹ́ látọ̀pá. Èmi tí mo pa ìyẹn ojú kòró lọ. Èmi ìbẹ̀rù tó dẹ́rù bọkùnrin ẹgbẹ́. Àwòyẹmí ṣé bá àjọ sọ́ọ̀sì lélẹ́yìí? Ṣé bá àjọ sọ́ọ̀sì lélẹ́yìí? Ẹ wo ìgbèkùn kò sí ẹnìkan nínú ìgbèkùn mọ́. Àwòyẹmí ó ti pé ṣoṣo ó di dandan kó orí ṣoṣo ó ti tẹ ọ̀kadẹ́rù mọ́lẹ̀ wàá ríjà afàyàfà. Ó dáa
kóbìnrin tàtọ̀rìn kọkùnrin tàtọ̀rìn ká máa wá wẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ èmi àti ẹ ti wá jọ ti ẹsẹ̀ bọ́nú ṣòkòtò kan náà báyìí láàrin èmi àti ẹ àá wẹni tó máa borí. Awóyẹmí. Láàróyè ṣọ́ọ̀ṣì tí mo rí ọ. Àmùràn bí ní Ọ̀yọ́. Awóyẹmí mo dénú ìgbèkùn mi ò bá ẹyọ ẹnìkan mọ́ nínú ìgbèkùn. Awóyẹmí ò mọ̀ mí o ó kù ọjọ́ mẹ́ta báyìí kó o fi dá àwọn èèyàn padà sínú ìgbèkùn àìjẹ́ bẹ́ẹ̀ eléru àsùdí o. Àyàn ilé rẹ̀ ò forí kó ẹdìyẹ ilé rẹ̀ ò forí kó títí dé rí èèrà ilé rẹ̀ gbogbo wọn ní ò forí kó ọmọ mi o èmi èṣù láàlú ògiri òkú abániwárà bá rí dá èmi tí mo yá apàyànjú kòró lọ. Awóyẹmí. Láàlú kì í ṣe pé mi ò gbìyànjú mò ń gbìyànjú àmọ́ àwọn àlejò yìí ò fún mi ní fọkànbalẹ̀ wọn ò fún mi ní fọkànbalẹ̀ yóò tẹ̀ ní àwọn àyájọ́ kéékèèké kan tí wọ́n ń pè kan wọ́n ní irúmọlẹ̀ kan tó ń pè ní gé. Padà tó o bá tú u sọ wà ẹnu ẹ̀ á laná déwájú mi ló ti ń forúkọ ọkùnrin burúkú ni. Mò ń gbìyànjú gan-an ẹ wò àwọn alálẹ̀ ó kọ́ mi mọ̀ ọ́ ṣe Láàróyè wọ́n kọ́ mi mọ̀ ọ́ ṣe. Awóyẹmí ó kù ọjọ́ mẹ́ta. Awóyẹmí ó kù ọjọ́ mẹ́ta káwọn èèyàn fi padà sínú ìgbèkùn. Awóyẹmí ọ̀hún fi kú ṣeré. Láàróyè ẹ sì wò ó lójú Láàróyè bí n pé mi ò gbìyànjú ni o mò ń gbìyànjú. Baálé ìlú wa olóyè wọn ti ṣe wọn ò rí ṣe mò ń kú mò ń jí ní ẹ ṣe. Ìwọláròdù kì í ṣe àwọn àmì àwọn àdúgbò wọn la ṣe mọ bẹ́ẹ̀ ni kọ́kọ́ la ṣe Jésù ló ṣe ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ fẹ́ mọ̀ sí ni fẹ́ mọ̀ sí mo fẹ́ mọ agbára rẹ. Àmọ́ ṣádáàdì ìdùnnú orúkọ ò la lè pe Ọlọ́run àtúndì ètò ìyàtọ̀ sí Ọlọ́run. Alágbára ni oníṣẹ́ ìyanu ni gbanigbani ni akọni ni olórí ogun ni in fact orúkọ rẹ̀ kó akéèké tán ni àárẹ̀ ni níṣẹ́ fàyàtì ẹ ṣe ẹ máa wọlé máa ọmọ ìyá olóyè ẹ wúlẹ̀ o ìyálóde ẹ rà o. irọ́ o. mọ́mí baálé ìlú ààrẹ. Bàbá baálé mo sọ kó rò pé bóyá ìyálóde ni ìyálóde mo pé wọ́n tó wá fi aṣọ borí tó wá ṣe bí obìnrin. Ẹ wo mo sọgbọ́n wà ní irú agbára tẹ fún mi tẹ fi jí òkú dìde rẹ̀ irú agbára ni mo fẹ́ gbà mo ní kẹ́ fún mi. Ẹ fẹ́ gbàgbára. Bẹ́ẹ̀ni. Agbára wà ẹ̀rì agbára gbà ṣùgbọ́n kẹ́tọ́ gba agbára fífi sọ pé èyí yóò gbàgbára nígbà tí èyí mọ́ bá bà lé yín ẹ gbàgbára lóòótọ́ ṣùgbọ́n ẹ kọ́kọ́ ṣe kìnìún kan ẹ kọ́kọ́ fààyè fún Jésù náà. Kí lẹ fààyè fún Jésù ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín ẹ fi gbogbo agbára àwọn agbára kéékèèké èyí tí ò tú Ọlọ́run ẹ kọ́kọ́ fi lè nà ẹ gba gbogbo ẹ lẹ̀ nígbà yẹn ni ẹ ṣẹ̀ṣẹ̀ wá gba Jésù sínú ayé yín. Ẹ wò ó ká ní pé mo ti mọ̀ ni mi ò ní wà irú agbára tí mo lè fi borí Láàróyè ni mò ń wá tó máa kún agbára mi ó ní mò ń wá. Kàtẹ́ ní ẹ pé ẹ̀dágbára tẹ́ fẹ́ fún mi pé irú ọ̀rọ̀ báyìí lẹ fẹ́ sọ mi ò ní wá. Bàbá balẹ̀ bàbá dádì. nǹkan tí mo rí ni bàbá yìí ò ti ṣe ṣùgbọ́n a gbàdúrà fún ìṣàkóso kọ́rọ̀ kó wọnú ayé kó jẹ́ yàrá rẹ̀ ó ti jẹ́ ìgbẹ́ ọ̀rọ̀ yóò ṣe bẹ́ẹ̀. níjọ́ yẹn ó yẹ kí baálẹ̀ fi ayé rẹ̀ fún Jésù ṣùgbọ́n àwọn ẹ̀mí kan ṣì ń di lọ́wọ́ ṣùgbọ́n a fẹ́ gbàdúrà ṣùgbọ́n tó gbàdúrà yẹn a fẹ́ ká wo ìwé Àìsáyà 49 yẹn 49 verse 25 ní ká bẹ̀rẹ̀ láti 25 yẹn
ó ní ṣùgbọ́n báyìí ni Olúwa wí. Yes. A ó tilẹ̀ gba àwọn òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára. Yes. A ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù. Yes. Nítorí ẹni tí ó ń bá ọjà. Yes. Ni èmi ò bá jà. Yes. Èmi ó sì gba àwọn ọmọ rẹ̀ là. Praise the Lord. Ẹni wípé baálé yìí bá a bá ti ẹni ṣùgbọ́n báyìí ni Olúwa wí a ó tilẹ̀ gba àwọn òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára. Ó túmọ̀ sí pé baálé yìí ṣì wà lọ́wọ́ ẹni búburú ni tí a mú Sátánì. A ó gbàdúrà Olúwa kí Olúwa kó wọnú ọkàn rẹ̀ kó bá ayé rẹ̀ pàdé tó kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ Ọlọ́run sọ́dọ̀ Jésù bí kò ṣe bàbá ìdí Ọlọ́run alààyè ó fà á wá. Bẹ́ẹ̀ a ó gbàdúrà kí Ọlọ́run kó fa ọkàn rẹ̀ sí ọ̀dọ̀ rẹ̀ kó gba baálé ìlú àhámọ́ lọ́wọ́ agbára òkùnkùn tó ń darí ìlú yìí ní kágbà ká sọ́dọ̀ àdúrà lórúkọ Jésù. Orúkọ Jésù olùgbà jáde ẹgbà ọkàn rẹ̀ ẹgbà ọkàn rẹ̀ ẹgbà ọkàn rẹ̀ bọ́kàn rẹ̀ ó yá lọ́kàn rẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ìran ènìyàn, kí ló dé tí ìran èèyàn ṣe wá ya aláìgbọràn báyìí? Ẹ fẹ́ dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Èmi láàlú ògiri òkú abániwá bá rí dá. Kò burú, ṣùgbọ́n kàkà kékun má jẹ ṣèṣe a fi ṣàwàdànù. Kò burú. Ọkàn rẹ̀ gbà ọmọdéwọ́ rẹ̀. Ọkàn rẹ̀ Jésù gbà ó yá gba ọkàn rẹ̀. Jésù wá wá. Jésù wá wá. A ó sọ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àwa ṣe ní ìlú yìí bẹ́ẹ̀. Wọ́n ń pín iṣẹ́ ńlá yìí lé wa lọ́wọ́. Ọlọ́run sì ti ń jẹ́ ara rẹ̀. Èyí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí jẹ́ ara rẹ̀. Nígbà tí a dé ìlú yìí, ó ti gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn là. A ó lọ sọ fún Ọlọ́run. Kó gba àkóso ìdílé kó gba ọkàn baálé ìlú àhámọ́. Kúrò lọ́wọ́ àgbà ọ̀pọ̀. A lọ sọ fún Ọlọ́run kọ́lọ́n kó gba baálé ìlú àhámọ́. Kó kọ́kọ́ rẹ̀ sí ọ̀dọ̀ rẹ̀ àdúrà. Ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yín bẹ́ẹ̀ ti ń ṣiṣẹ́ yìí bọ̀ bàbá ṣe láṣẹ pé bẹ́ẹ̀ ti ń ṣiṣẹ́ yìí bọ̀ nílùú yìí bàbá ṣe láṣẹ pé. Ẹ̀yin wo nìyẹn? Ẹ̀yin wò lẹ bí mi lọ́wọ́ iṣẹ́ mi? Kí ni orúkọ aṣọ tí nílé aláwọ̀? Ẹ ti gba gbogbo ìlú àhámọ́. Ẹ tún fẹ́ wá gba baálé àwọn yẹmí kù lákàtà mi kò lè ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni mo wí. Rárá o, wọ́n ti gbọ́ ohun kan. Mo mọ̀ pé ẹ̀mí òkùnkùn ni. Yes. Gẹ́gẹ́ bí mo ti mọ̀ pé àwọn ajá ogun ní ìlú. Bẹ́ẹ̀ ni. Àwọn ìwé ẹ̀mí yìí ló bá dé lóòótọ́ ló fẹ́ pe Ọlọ́run níjà. Fara lórúkọ Jésù ẹ̀mí máa ń ti ẹ̀mí ìsìta ìwé ẹ̀mí tó kọjá ní òkú ẹ̀mí ọ̀sán ẹ̀mí Sátánì. Èmi ni Lusiferi, ìràwọ̀ òwúrọ̀, ọkùnrin takuntakun. Ẹ̀rù ò bà mí torí ìwé mímọ́ ti sọ fún wa ó ní ó kì í ṣe kìnìún ó kàn máa ń bú bíi kìnìún. Àti wípé ṣé ìwọ ló kó gbogbo ìlú àhámọ́ sínú ìgbèkùn? Bẹ́ẹ̀ ni, èmi mo kó gbogbo ìlú àhámọ́ sínú ìgbèkùn tí kò sì sí babaláku pọ̀ ní máa pọ̀pọ̀ ẹni tó lè gbà wọ́n kúrò nínú àkàtà mi. Ìwọ ti gbàgbé ni wípé gbogbo ènìyàn pátá ni ti Ọlọ́run kò sì sẹ́ni tí Ọlọ́run kò lè gbà. Àti wípé a ti kọ ní ìwé Sáàmù orin Dáfídì wípé 24:7 ó sọ wípé ẹ gbé orí sókè ẹ̀yin ilẹ̀kùn kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayáyé kí ọba ògo kí ó lè wọnú ilé wa. Ta ni ọba ògo náà tó lè gba àwọn ènìyàn ìlú àhámọ́ kúrò ní àkàtà mi? Olúwa tí ó lè tí ó sì yí agbára tó lágbára lé ogun ni. A ti kọ wípé ẹ gbé orí sókè ẹ̀yin ilẹ̀kùn kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayáyé kí ọba ògo kí ó lè wọ inú ilé wa. Mo ní ta ni ọba ògo náà? Àní ta ni ọba ògo ni tó lè gba ènìyàn ìlú àhámọ́ kúrò ní àkàtà mi? Olúwa tí ó lè tí ó sì lágbára lé ogun Jésù Kristi ọba aládé àlàáfíà òun ni ọba ògo náà. Gbọ́ mi arákùnrin, mi ò bẹ̀rù rẹ bí kò sí ẹ̀mí tí ń gbé inú rẹ, pàápàá jùlọ ọmọ aládé àlàáfíà tó dárúkọ rẹ̀. Ó ọmọ aládé àlàáfíà. Olùgbàlà dákun wá gbà mí o.
nínú ìgbèkùn táyé. Ṣé àsìkò tó ní ọjọ́ yẹn ẹ mọ̀ pé ní ọjọ́ tí láàfin bẹ́ẹ̀ mo rò pé bàbá yìí máa fayé fún Jésù lọ́jọ́ yìí ṣùgbọ́n mo rò pé Ọlọ́run yóò ṣiṣẹ́ agbára rẹ̀ àbẹ́ọ̀tà tẹ̀lé àwọn náà ló kù kí Ọlọ́run fi rí ààyè á sì jẹ́ ìṣàkóso nígbà àwọn náà ló kù Ọlọ́run dẹ̀ máa lò. Ìgbèkùn Lusiferi. Ká fi agbára yẹn ọkùnrin sọ pé ọkàn ọba àti ìjọ ìbò pè ní owó bẹ́ẹ̀ ọkàn balẹ̀ ní ìwà lọ́wọ́ láti darí ẹ̀ bí odò omi ọkàn wọn á ṣiṣẹ́ agbára rẹ̀ lórúkọ Jésù mọ̀kọ́ lọ́wọ́ á jìyà ara rẹ̀ ní ìlú àti ẹ̀fọ́gbọ́n fọlọ́run. Olúwa rẹ̀ wá sí bí yìí lásán ó ní ìtẹ́ àti èrèdí bí kì í bá ṣe pé Olúwa ti parí iṣẹ́ ẹ̀tẹ̀ ìwé ìdojúkọ tí èṣù gbé wá gbogbo àwọn wọ̀nyẹn bàtà ń bọ̀ oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lójú ọ̀nà tó máa fi ògo fún Ọlọ́run. wọn lópin ààrẹ Olúwa ti gbà ṣàkóso baálé ìlú iná Ọlọ́run bá dẹ̀ ti rí wọn mú sí àbíṣe ti bíṣe Ọlọ́run á fi agbára rẹ̀ bẹ́ẹ̀ abá wọn ní agbára Ọlọ́run bẹ́ẹ̀. Awúyẹmí ọmọdé rẹ ò mọ̀ mí ó fi mí ṣeré àbẹ́mi kọ́rè láàlú yòókù abániwárọ̀ bá rí dá èmi ò bẹ́lẹ́kún sunkún kẹ́rù ò bẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàrú yìí ń ṣẹ̀jẹ̀ gbọ́ mi ìràwé ìdájọ́ ọlẹ̀kùn sùkè èní lọ́jọ́ ọkù rẹ̀ pé èmi tí mo yára pààyànjú kòró lọ ó máa ń fi mí ṣeré o ẹjọ́ kí mo tiẹ̀ ń bá kí dánidání rẹ rò. Bàbá lè rí bàbá ṣé ò sí kí ló ṣẹlẹ̀ bàbá rẹ̀ àbí pọ́pọ́tù orí ọ̀fẹ́ kan tí wọ́n ní ni pé kí wọ́n fààyè wọn fún Jésù báyìí orí ọ̀fẹ́ kan ṣo tí wọ́n ní ní balẹ̀ bàbá o ṣé ẹ̀mí ní bàbá kí ló ṣẹlẹ̀ kí ló ṣe yín. Iná dìde jókòó ẹ dìde jókòó kí wọ́n kó fún yín òkú ẹ dìde lára ẹ̀rọ bàbá ẹ̀rọ. Àmín. Bàbá ẹ pẹ̀lẹ́ síbẹ̀ nǹkan tá à ń sọ fún yín rèé o síbẹ̀ tí wàá rí bá bí Jésù nìkan ni ọ̀nà òṣìṣẹ́ àti àwọn nǹkan tẹ́ gbójúlé yóò lè ṣe é bàbá pé Jésù nìkan ni ọ̀nà òtítọ́ àti iyì bí ìwà ní Jésù ní ayé asán ló wá ẹ̀yin wàhálà tí ẹ kó ara yín sí síbẹ̀ tí wàá rí pé Jésù nìkan ló lè gba ènìyàn là kò sí ìgbàlá lọ́dọ̀ ẹlòmíràn gbogbo àwọn ewé tẹ̀ ń já káàkiri gbogbo àwọn ohun tẹ̀ ń gbójúlé àwọn ẹbọ oríṣiríṣi nǹkan tẹ̀ ń ṣe kò sẹ́bọ mọ́ bẹ́ẹ̀ ni kò sétùtù mọ́ Jésù nìkan ni ọ̀nà òtítọ́ àti iyì bí bá fi ayé yín fún ẹ ò rí àlàáfíà bí bá fi ayé yín fún ẹ ò ní ayọ̀ òun nìkan ló lè fún yín ní ayọ̀ ọ̀dọ̀ Jésù nìkan ni ayọ̀ wà. ìyẹn Jésù. Hallelujah. Orí ọ̀fẹ́ kan ṣo ti tẹ́ rí orí ọ̀fẹ́ ni ẹ rí o ká ní ẹ kò rí orí ọ̀fẹ́ ẹ bá ti kú ṣùgbọ́n Jésù Olúwa ó fẹ́ fún yín ní orí ọ̀fẹ́ yìí ṣùgbọ́n àǹfààní yìí wọ́n lè kó kọjá yín ṣé ti ṣe láti fàyè fún Jésù Olúwa. Praise the Lord. Hallelujah. Praise hallelujah. Ní báyìí ẹ máa wí tẹ̀lé ẹni Jésù Olúwa. Jésù Olúwa. Jésù Olúwa. Mo ṣe tán láti fi ayé mi fún ọ. Láti fi ayé mi fún ọ. Láti rìn mí lọ. Láti òní lọ. Àti títí láéláé.
títí láéláé. Yíká gbàgbé lórúkọ Jésù. Àmín. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Wà. Adé orúkọ yín ga torí pé ẹ̀yin Ọlọ́run. Lórí ìlú àhámọ́ torí pé gba ògo délédélé. Lórí baálé wọn torí pé ẹ̀yin Ọlọ́run ti gba ayé rẹ̀. Torí pé ẹ̀yin fúnra yín máa ń fa ènìyàn wá sí ọ̀dọ̀ yín. Adébọ̀ torí pé fa baálé ìlú àhámọ́ sí ọ̀dọ̀ yín ẹ̀yin ti kára yín. Adágún gbogbo àtọ́wọ́ bá sọ́dọ̀ ẹ̀yin máa fún wa lórúkọ Jésù. Àmín. Àwọn àgbàdo Olúwa fún ìtúsílẹ̀ ìpè lórí ìránṣẹ́ rẹ̀ ẹ ṣe kankan lórúkọ Jésù. Àmín. Àmín. Gba àlàáfíà. Àmín. Jésù Olúwa. Àmín. Jésù. Hallelujah. Ẹ̀yin àlejò ẹ ṣé gan, ẹ ṣé gan. Mi ò mọ̀ pé Jésù yìí alágbára ńlá ni o tó lè gbà mí lọ́wọ́ láàlú ògiri òkò ọkùnrin takuntakun. Jésù yìí lágbára ó pọ̀ o, àṣé o tún lágbára ju èṣù láàlú ògiri òkò lọ. Ẹ ṣé o àmọ́ ó wù mí kó jẹ́ gbogbo ìlú ni kó wà ní ìdúró kí n fi lè sọ èyí tó wà nù mí. Ẹ̀yin ìlú àhámọ́ ṣé kò yà yín lẹ́nu pé mo pè é ní ìpè pàjáwìrì pé ká pàdé níbí? Ẹ wò ó, mo ti ṣẹ̀ púpọ̀ sí àwọn àlejò torí ẹ̀ ni mo ṣe pè é pé iwájú gbogbo ní ìṣẹ̀ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ wò ó, níjọ́ kìíní àná tẹ náwọn àlejò wá pààyàn. Wọ́n ò máa pààyàn. Ewé rẹ́rìn kò mú kọ́ni bò. Ìjà ó lè fi one. Kò tí ì tán síbẹ̀ o. Mo ti ṣe gbogbo ìlú yìí pátápátá. Mo fẹ́ kẹdàbọ̀ kẹdáríjì o. Ẹ wò ó, tí mo fi di alágbára, tí mo fi di apọmọdà ìlú yìí. Wọ́n ní bá ti dẹnu iṣẹ́ ṣíṣe là á ṣe é. Olúpèmọ́pè láàlú ògiri òkò. Ẹ̀kẹ́dì rẹ̀ rèé o, láàlú ògiri òkò. Ó dẹ̀ kejì, láàlú ògiri òkò. Kí ló dé tó ń pè mí? Kí ló dé tó ń dà mí láàmú? Tó ò jẹ́ ń fẹ̀dọ̀ lórí òróǹro níbi tí mo wà. Láàlú ògiri òkò. Àwọn ìyá ló rán mi sí ọ. Wọ́n ní kí n wá ọ̀dọ̀ rẹ torí mo ti wá agbára lọ sí ọ̀dọ̀ wọn. Wọ́n náà wọn ò lè fún mi ní agbára yẹn àfi kí n rí láàróyè. Òun ló jẹ́ kí n tọ̀ ẹ́ wá. Àwọn ìyá. Bẹ́ẹ̀ni. Ó dáa náà. Láàlú ògiri òkò. O fẹ́ agbára. Bẹ́ẹ̀ni. Àwọn ìyá tó ní kó o máa bọ̀ lọ́dọ̀ mi, wọ́n ti mọ̀ pé mo lè ṣe. Ikú níbi tí yára pa. Èmi láàrùn tí ń yára pààyàn. Èmi láàlú ògiri òkò. Ẹ̀bùrà tí ń jẹ́ látọ̀ pa. Abániwárán bá rí dání mi. Èmi ò bẹ́lẹ́kún sunkún. Kẹ́rù ò bẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ rẹ̀ ń ṣẹ̀jẹ̀. Èmi ọkùnrin taguntagun.
ó fẹ́ agbára kò burú ṣùgbọ́n o kí n tó lè fún ọ lágbára ó ní àwọn ètùtù pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ìyẹn àwọn ìjẹ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kan tí wàá bá mi dáná kó tó di bí kò dá lágbára. ó ti yá nǹkan tó bá ti yá kan ò ní pẹ́ mọ́. ó ti ṣe tán. ó ti ṣe tán. gbé aṣọ. àwọn yẹmi láàdúró wojú mi dáadáa. yanu. àwọn yẹmi báyìí o ti di alágbára ó ti di ọkùnrin takuntakun ní báyìí ó ti wá di agbọ́mọ̀lá gbogbo ìlú àhámọ́ pátápátá ọ̀dà náà níwọ̀n ìgbà tó o ti rómi ní agbára kí wá ní ohun ẹ̀jẹ̀ yẹn tó ní ìmọ̀ sọ fún ọ òun ni mo fẹ́ gbọ́ láàárọ̀ yìí. ohun ẹ̀jẹ̀ kò lè ṣé orí látẹ̀ní lọ ó máa bá mi kó gbogbo ìdílé kọ̀ọ̀kan tí ń bẹ nílùú àhámọ́ ìyẹn àwọn tó ń gbàlà ó máa kó o bọ̀ wá inú ìgbèkùn ìyẹn àbá ẹ̀mí láàlú ògiri òkò ń bí ìwọ ni wàá wá sí olórí wọn nínú ìgbèkùn sórí ọ̀rọ̀ àwọn ènìyàn ìlú àhámọ́ yóò wá di ẹni tó jábọ́ láti orí igi àgbọn bọ́nú kànga ó di àtọ̀rundọ̀run wọ́n ó máa wá ti inú ìgbèkùn èmi láàlú ògiri òkò lọ sí ọ̀run alákejì àwòyẹmí láti ọ̀run alákejì lọ síbi tí ẹ̀kú òun ìpàdé kéke yóò gbé wá níbẹ̀ ni èmi àti wọn yóò ti wá lo gbogbo ìyókù ọjọ́ ayé wa ló bá tán. ló bá tán. bẹ́ẹ̀ ni kò jù bẹ́ẹ̀ lọ. ó ti já ṣíṣe. bàbá balẹ̀ ẹ kó wá sí ní ìgbèkùn. òun ló jẹ́ kí n wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin aráàlú àti lọ́wọ́ àwọn àlejò wa àwọn páítọ̀ tí mo ti ṣẹ̀. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti balẹ̀ sọ tó bí ẹni tó bá wà nínú àhámọ́ èyí bí èèyàn bá wà nínú àhámọ́ nínú ìráyè jáde kò ní ní òmìnira ṣùgbọ́n ní báyìí wá ti di òmìnira kúrò láwọn agbára òkùnkùn torí pé ogun yìí ja ìlú láti jọjọ́ yìí ẹ̀yìn pé kò sí nǹkan ọ̀làjú kan tó wọnú ìlú ìwà kò sọ́mọ ìlú ìkan tí ó lókè wọ́n ní báyìí tí ọ̀hún ti ju ẹnìkan tó wá àtọmọdé kúrò nínú àhámọ́ àti di òmìnira kúrò lọ́wọ́ kí ni o agbára òkùnkùn torí èṣù máa yẹ kí ni o ó máa ń di èèyàn mọ́lẹ̀ ṣùgbọ́n ní báyìí ẹ ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín ẹnìkankan yín ó ti fi ayé rẹ̀ fún Jésù gẹ́gẹ́ inú mi jẹ́ wàá dùn fún baálẹ̀ wa ibi baálẹ̀ lè ṣe kí ni wọ́n ní àǹfààní láti fi ayé wọn fún Jésù Olúwa ilé ìtú fún wa lóore ọ̀fẹ́ ẹ mọ̀ wípé Jésù dùn dáadáa ẹnìkankan wa a ó bẹ̀rẹ̀ sí gbádùn Ọlọ́run a ó bẹ̀rẹ̀ sí gbádùn Jésù nínú ayé wa ní báyìí láti fi ayé wa fún Jésù mo bá yín lò dáadáa ní ìlú yìí. mo kí gbogbo ẹ̀yin tí ẹ wò wá láti inú ilé orúkọ mi ni Bánkọ́lé Olúwagbénga Philip mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí iṣẹ́ tí a ṣẹ̀ṣẹ̀ parí yìí tí a pe àkọlé rẹ̀ ní Igbekun Lusiferi tẹ́yìn gan bá wo iṣẹ́ ó rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ra iṣẹ́ yìí mo sì dúpẹ́ lọ́wọ́ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé tí ẹ bá kó ibi tẹ́ ẹ wà yẹn ẹ̀ ń lọ rà á nì ibi tẹ́ ẹ ti mówó tẹ́ ẹ fi ń ra àwọn iṣẹ́ wa mo pàṣẹ lórúkọ Jésù ìbùkún àgbọ̀n ìgbẹ́ kó máa yàwọ̀ bẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni gbogbo ìwọ tó ń wò mí tó ì tí ì fi ayé rẹ fún Jésù mo rọ̀ ọ́ o tètè lọ fi ayé rẹ fún Jésù àìfi ayé rẹ fún Jésù arákùnrin àti arábìnrin ó sì wà nù ìgbèkùn Sátánì mo pàṣẹ bó o bá lè ṣàmì tó lágbára gbogbo ipá tó dì ọ́ mọ́lẹ̀ tó ní o kí ọkàn rẹ má yọ̀ǹda ayé rẹ fún Jésù iná Ọlọ́run kó máa jó wọn gbé ìgbésẹ̀ láti fi ayé rẹ fún Jésù kíákíákíá torí pé àkókò díẹ̀ la ní ọkọ ìyàwó ti fẹ́ẹ́ farahàn tètè fi ayé rẹ fún Jésù ẹ ṣé God bless you.
ẹ̀rí pé mo fi nose cover bomú àsìkò corona láwà òun ló fà. Orúkọ mi ni Samuel Àbáyọ̀mí Ọpẹ́ìṣà. Mo jẹ́ olùkópa nínú eré yìí, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run púpọ̀ fún àṣeyọrí iṣẹ́ yìí, a sì dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa àti ṣe é. Torí bí kò bá sí oore ọ̀fẹ́ Ọlọ́run, a kì bá lè parí ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ la bá pàdé lẹ́nu ẹ̀, ṣùgbọ́n a gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ ńlá yìí tó fún wa láti lè ṣiṣẹ́. Lásìkò corona yìí gan, ó lágbára díẹ̀ o. Wá gbogbo ẹni tẹ́ ń wò wá nílé, tẹ́ láǹfààní àti máa wò wá pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí tá a ṣe ìtẹ́ ìwò tán yìí. A rọ̀ wá wípé ká má wò lásán o, ká gba ẹ̀mí Ọlọ́run láàyè. Torí bó ṣe ń ṣẹlẹ̀ yìí náà ló ṣe ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àrùn kọ́ Ọlọ́run máa ràn gbogbo wa lọ́wọ́ lórúkọ Jésù. Ilé olóògbé tí gbogbo wa ń lépa àdébẹ̀ lórúkọ Jésù. Mo sì kí gbogbo àwọn tó kópa nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, àwọn bíi àwọn brothers mi, especially my boss SS, in fact àwọn ló àti èṣù èṣù kọ́ ni wọ́n, but ọkàn àti èṣù ni. Bro Taiwo, bro Kẹ́hìndé, Pípínso, in fact bro Shina anko àtàwọn èèyàn wa láti orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Benin, àwọn locations pa náà ní adé kọ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mú wa ṣe àṣeyọrí. Àwọn míì tún bọ̀ lọ́nà, ẹ kú àfojúsọ́nà. Ẹ lè kọ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ ní ojú amóhùnmáwòrán yìí bóyá bó bá ní àǹfààní láti darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Ó lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí bá ní ìrànlọ́wọ́, torí a nílò ìrànlọ́wọ́, a nílò owó fún àwọn oníṣẹ́ wa. Mo kí gbogbo àwọn èèyàn tó ń wò wá nínú ilé pé a kú dédé àsìkò yìí o. Orúkọ tèmi ni Kẹ́hìndé Ojúgbélẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún bí ẹ ṣe fààyè gbà wá, ìfẹ́ tí ẹ fi hàn sí wa nípa títẹ́wọ́ gbà wá bí a ti ṣe rí. So ẹ ti wo iṣẹ́ yìí, àǹfààní ńlá ni fún yín láti tún tì wá lẹ́yìn nípa ìrànlọ́wọ́ yín. So bí a ti ṣe ń tẹ̀síwájú pẹ̀lú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a ti fi lélẹ̀ yẹn, so ẹ máa contact wa láti gbà wá níyànjú sí i nítorí àwọn ọmọ yín náà ni. So kẹ́ tó ràn wá lọ́wọ́ sí i. So bí a dẹ̀ ṣe ń tẹ̀síwájú, Olúwa yóò ràn olúkúlùkù wa lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ kúlé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá o, ẹ rí pé gbogbo ewu mi àrí. Àwa ò ní lóṣùkọ̀ wà ní àwa ṣe fi agbádá wa bomú báyìí lórí àsìkò corona wa. Orúkọ tèmi ni Lusiferi tí gbogbo èèyàn mọ̀ sí Pípínso. Ẹ wò ó, kó má rí bí ìkà lójú yín o, mi ò ṣàdédé ṣìkà o. Iṣẹ́ Olúwa la gbà. Ìran tẹ́ ń wò yìí àdí. Ẹ wò ó, kí n má rí bí ìkà lójú yín o. Iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ oníwàásù ńlá ni. Kí ẹ̀yin tẹ́ wà nílé, kẹ́ bá lè máa wò wá, kẹ́ máa rí àríkọ́gbọ́n nínú eré wa. Ẹ wò ó, gbogbo ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Etí tẹ́ sì fi gbọ́ ọ̀rọ̀ tó ń lọ nú sinimá yìí, etí yóò ní di o. Mo kí gbogbo yín pátápátá, bó bá ṣe jáde bẹ́ẹ̀ ni kẹ́ ṣe sáré lọ́kẹ́ wìrìrì kẹ́ lọ rà á. Wò ó, ìwọ gbọ́dọ̀ ní tiẹ̀ o, má lọ yá wò ó, má yá wò ó, wí lọ́ra tiẹ̀ ni, má yá wò ó dáa náà. Ẹ sì kú ojú lọ́nà eléyìí tó tún bọ̀, eléyìí tó kù á tún ní agbára kákàkàkàkàkàkà késekése lẹ́rí o. Ẹ kúlé ẹ̀yin ará ilé, orúkọ tèmi ni Taiwo Ojúgbélẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ní sí wa láti máa bá wa ra àwọn eré wa, láti máa wò ó, láti máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Iná ò ní tán owó yín, gbogbo bí tí ẹ ti mú àwọn owó yìí ní tán bẹ̀. Inú wa dùn. So eré yìí mi ò kàn fẹ́ kẹ́ wò lásán, mo fẹ́ kẹ́ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ náà. Lusiferi, ìwọ ọ̀rẹ́ mi, inú ìgbèkùn wọn ló wà. Tó bá ṣe ń parọ́, tó ń jalè, tó ń ṣèké, tó ń ṣàgbèrè, kò ṣe wà nínú ìgbèkùn. Nítorí ìdí èyí, kò nílò láti ronú pìwàdà. Nítorí ìwé mímọ́ sọ fún wa, ó ní Jésù Kristi, òun nìkan ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ẹni tó lè lọ sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ Jésù. Nítorí ìdí èyí mo rọ̀ ọ́, má ṣe jẹ́ kí eré yìí kó lọ lásán. Mo sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn akẹgbẹ́ mi, àwọn colleagues mi tí a jọ ṣeré yìí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, pàápàá jùlọ lọ́wọ́ iléeṣẹ́ tó
direct iṣẹ́ yìí Almighty Grace Media adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ̀yin ará ilé a nílò ìrànlọ́wọ́ yín a lè ṣe ká má kì í sí yín ẹ̀yin náà ni bàbá wa ẹ̀yin náà ni ìyá wa a nílò ìrànlọ́wọ́ yín fún àwọn irinṣẹ́ wa nítorí ìdí yìí ẹ wo àwọn nọ́mbà tó ń lọ yìí ẹ wo wọn a nílò pé gẹ̀rẹ̀rẹ̀ kẹgbẹ́ wa. Igbekun Lusiferi Igbekun Lusiferi Igbekun Lusiferi Igbekun Lusiferi ará ilé èròdè àní ẹ súnmọ́ bí kí ẹ wá wòran Igbekun Lusiferi Igbekun Lusiferi òun ṣe mí òun gbà mí àti ṣe dúpẹ́ lọ́wọ́ àṣebí Igbekun Lusiferi